my family and church pressurized me till date. I still love the younger wife. So tan tan sọnù. Ẹ bá ti níyàwó kó tó born again. Ẹ má wulẹ̀ sọ fún kó rè kó yàwó ńlẹ̀. Tọ́lọ́run bá fi ó fi ilẹ̀, Ọlọ́run ó minister sí fún rẹ̀. God will minister to him by himself. Ẹni tí ò tí jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà, ẹ rè wàásù sí kó jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà. Ẹni tí ò tí born again, tí ò tí fàyè fún Jésù, ẹ rè wàásù sí. Salvation ni nǹkan tí Ọlọ́run tí Jésù gangan wá ṣe láyé. That is the principal objective of Christ on earth. Ṣẹ́ni tí ò tí fàyè fún Jésù, tí ò tí ṣe ìjẹ́wọ́ ìgbàgbọ́ yẹn, tẹ́ wá sọ wípé kó kọ́kọ́ lọ ṣe restitution. Ìkúùkù kọ́ ní ṣáájú tambu wà. Ìkúùkù kọ́ ní máa ṣáájú tambu wà. Ńgbẹ́ bá bútẹ́ ẹni tẹ́ wàásù sí tó jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà, ìgbà yẹn ni ó tó máa ṣe àwọn restitution kọ̀ọ̀kan tó yẹ kó ṣe. Ẹ wà ní ṣe ni kó kọ́kọ́ lọ kun kan lẹ́nà. Ṣé ẹni tí ò tí gbàgbọ́, you catch the fish before washing it. Ẹja tẹ́ tí mú nínú odò, ẹ ti lódò tí ẹ ti fẹ́ mọ̀ fọ̀, ó máa gé yín jẹ ni. Ńgbẹ́ bá mú ná tẹ́ pa, ìgbà lẹ́tò ó fọ̀, lẹ́tò ó gé, lẹ́tò mọ̀ wípé yes, ẹ fẹ́ sè lọ́bẹ̀. Doctrine, wọ́n ní church doctrine is part of the problem. Bẹ́ẹ̀ ni, èmi lẹ́mọ̀ wá attack post tèmi. He preach kú preach, tẹ́ preach fún àwọn obìnrin tán fi ń hùwà burúkú, tán fi ń gbóbò pamọ́ because of the mentality of monopoly tó wà lẹ́mìí wọn. Eventually, the same obìnrin tó ń hùwà burúkú, kí lẹ tó fi wá padà wá? Nísìn, ṣé bó ti lóun òun ò nídìí ọkùnrin, òun ò nídìí ọkọ mọ́. Tí ó bá dé bá ti mọ̀ pé ọkọ òun, àwọn Muslim friends báyìí wọ́n ránṣẹ́ bí wẹ́ dá bí wẹ́ ọ̀dá, wọ́n ti fẹ́ yàwó mi ilé ọ láti jẹta. Láti jẹta. Ọ̀dá o, wọ́n wọ̀rí. Irú àwọn sọ̀rọ̀ obìnrin ọmọ hùwà burúkú. Ọ̀làjú ẹlẹ́ ọ̀fọ̀kùnrin gidi. Tó mọ̀ wípé ó máa tọ́jú ẹ, ó máa ṣe dáadáa sí ẹ jọ tọ́jú ara yín. Kì í ṣe ẹni tí ó wá délé ẹ̀tàn yọmọ hùwà burúkú. There is no excuse anywhere. So that my update is still standing constant. Stay single until you find your own. Wọ́n jẹ́ wọ́n fi ọ̀tọ̀ lé wọn. Kò sóbìnrin tí ó rí competition tààrẹ ò ní gbóná. Gbogbo tó lóun ò ṣe yẹn ni ó lóun fẹ́ ṣe. Kọ́kọ́ lè fi ẹnìkejì yìí lẹ̀. The same thing that happened to Hagar. Àbẹ̀rò pé àwa kan kà bí ẹnka story ni. Ó kọjá story ẹ picture ẹ̀. Ọjọ́ tá a ṣe kíní yẹn ní Bible study, mo picture story yẹn pé mo picture situation tí woman yẹn wà nínú desert pẹ̀lú ọmọ lọ́wọ́ without water. Àbí ṣe èso Abraham náà ni. Ó possible tọ́mọ yẹn ò bá live nínú desert ni. Ó lè má jẹ́jà gidijagan because we are products of the environment tá bá dàgbà sí. If you are trained with love, you will have love. But if you are trained with harsh, tó jẹ́ pé bitterness no fi train ẹ. Imagine ọmọ onílé ọlọ́nà, ọmọ odidi Abraham kó wá lọ mọ́ gbénu ahéré. Tí ìyá ẹ̀gán bá ń sọ̀tàn fún pé bàbá rẹ̀ rí ṣe, bàbá rẹ̀ lówó, bàbá yóò mọ̀ béèrè pé akílé táwa fi ń gbèrú bí. Ṣé ya báyìí nísìn ọmọ mọ̀ béèrè pé ẹni bàbá òun lówó, ẹni bàbá òun rí ṣe, kílé táwa báwo nínú ọmọ yẹn, báwo lọmọ yẹn ṣe fẹ́, báwo ló ṣe fẹ́ nice. When the world ayé gan ò treat ẹ pé kò treat ẹ with love tẹ́lẹ̀ and the children are innocent. Tó bá fẹ́ strangle obìnrin pé wá bẹ́ẹ̀ ṣorogún yọmọ ẹ̀ kúrò ń bẹ́ẹ̀ because the ọmọ are innocent. Ẹni jẹ́ wọn ó tọ́jú ọmọ tí wọ́n bí, ẹni jẹ́ wọn ó rí mú mi, ẹ̀yin nìkan yìí náà ni. Unfortunately, ọmọ yẹn they become a thorn in your flesh. So the fight between Muslim and Christian will continue till rapture. So ẹ má attack post tèmi mọ́. Ẹ má attack post tèmi ná. Ẹ má attack rẹ̀ mọ́. Isaac has blessing, so also Ismail. Bẹ́ẹ̀ ni, but ọlá wípé àánú tí Ismail náà rí gbà àti ìlérí tí Ọlọ́run ṣe fún un ni. Not everybody that is that lucky. Wọ́n ní of course such a child will be bitter. Báwo ni ó ṣe ní bitter? Báwo ni ó ṣe kàn ní Dangote ní bá rẹ̀ nísìn? Báyìí nísìn kàn ní bá rẹ̀ Dangote ní kọ́ ọmọ wá gbénú ahéré. Kọ́ ọmọ máa bèèrè pé mẹ́yìn mi kí lè ta fi ń gbé bí kó mọ̀ wá rọ́rù tán fún pé òun ṣẹrú ẹrú lòun ṣe nílé bá rẹ̀. So ìgbà tí ìyàwó ọ̀gá àwọn ò sì lóyún ni wọ́n mọ̀ fún bá rẹ̀ kí àwọn làwọn lòun fi bí ọ. Ìgbà tí ó sì ń bá ọmọ orogún òun ṣeré náà sì lé òun jáde. Ṣé inú ọmọ ńlẹ́dùn gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara? He said even as the child of the bondwoman persecutes the child of the free woman, then so it is now. Ó ní bẹ́ẹ̀ náà ló sì rí nísinsìnyí. Galatians 4:25 kọ́ ni.
bí ó sì ṣe rí because now is now. So ẹ dákun ẹ kó lórí post tèmi ẹ mọ̀ mọ́ tẹ̀tẹ̀kútẹ̀ sínú comment tèmi mọ́. Stay single until you find your own. Don't let them use you to amend their own. Bitterness ló máa padà jẹ́ àwọn ọmọ tó bá bí. They will make sure that those children are not trained with love. Bitterness yẹn no máa gbìn sínú àwọn ọmọ innocent children tó ń wáyé wọn lálàáfíà. Parí comment kan tí ó gbádùn bí. So please Elomo, go and ask question. You can tell me, read your Bible. You think you know Bible past me? The first 30 years of my life, we know church ni mo ti lò. Èmi kì í pẹ́ dé church. Ṣebí ẹ̀yin tí ẹ máa rele, èmi máa ń sùn, èmi máa ń gbé ní wá ni. I know they go home because whatever tí n bá ń ṣe, mo máa ń ṣe with my strength and might ni. Wetin the Bible where you won't tell me, where I never read. Stay single until you find your own. One, the gospel leaders are not teaching the root of the problem, but teach from the surface. But now, let us look at the way the bondwoman and her son was treated. How can you say that the son of the bondwoman will not be bitter? How tell you sọ pé kò ní jaja gidijagan? Ẹni tán bá bí síbi tí ó tó jẹ́ ilé tálákà, á mọ̀ pé wọ́n bá wọn olóòlọ́. Bí ọmọ tán bí sílé olówó. The blessing of Abraham. Lára bùkún Abrahamu ni gbogbo ọmọ Israeli tí ń tap. Àwa gan Abraham blessings are Michael orin ta máa ń kọ. I am blessed in the morning, I am blessed in the evening. Abraham blessings are my. Ìbùkún Abrahamu. Ẹ mọ̀ bí Ọlọ́run ṣe bless Abrahamu tó. Kí ọmọ rú bàbá yẹn kó wá lọ́mọ gbénú ahéré. Ẹ wá ní kò ní jàgídíjàgan, ẹni kò ní bitter. Àwọn ọmọ tó kọ tiẹ̀ bí kó tó fẹ́ tàbí tó bí paraventure after tó fẹ́ tán ǹjẹ́ ìwọ ọ̀rọ̀ rere kàn wọ́n ṣe bí oníkan lé wọn lọ pẹ̀lú tọmọtọmọ ni. Fine, it was all God's plan. Kí scripture lè wá sí ìmúṣẹ náà ni. Since everything has happened for the scriptures to come to pass, why are you attacking my own post? Ṣé mi mọ̀ kọ Bible ni? Ṣé bí n tó wà ńbẹ̀ ni mò ń sọ. Wọ́n ní how Hagar and her son was treated is not good. Bẹ́ẹ̀ni, and that is the way some women are being treated today, together with their child or together with their children. Bọ́n ṣe treat Hagar yẹn, kí la ṣe Hagar? Àwọn kan wá ní character rẹ̀, ó rí ọ̀gá rẹ̀ fín, irú àrífín wo? Bó bá mú version Bible mẹ́rin pọ̀, different word náà máa lò. Different words. Wọ́n ní lò the same word. Fún that same place pé he despise her master. Ẹni tó ti jẹ́rú tó dẹ̀ ti lóyún fọ́gà tó hàn àtọ̀gá ti jọ ń fẹ́ra wọn tó ti fọ́gà tó ti lóyún ṣe expect kó tó mọ̀ ṣe bí ẹrú ni. Kí lè tẹ̀ kí ń wà realistic báyìí náà? Why are you not realistic? So ẹ̀yin sisters ẹ mọ̀ sin Ọlọ́run yín lọ kẹ́ wọ pátá yín sóbò yín. Stay single until you find your own. Tó bá sì rí tí ẹ tó bá wà nínú dictionary Ọlọ́run kan fọkọ ojú fọkọ tó bá sínú dictionary rẹ̀ pé ó fọkọ rúkọ kúkọ lọ rí Jésù má jẹ́ kẹ́ anybody fẹ́ tó lé ẹ̀ àwọn ìyálé tán náà dá yẹn ọ̀dọ̀ wọn náà máa padà sí wọn máa lé ẹ jáde tọmọtọmọ wọn ti gbàgbé wípé ìgbà tójú ń pọ́ngùn wọn àwòdì tiẹ̀ ló bá rà kéèsì ẹ káàbọ̀ stay single wọ́n padà bọ̀ ní Saturday ń bọ̀ wá ṣe Bible study bó ṣe máa jẹ́nu anybody tó bá ní observation kó fi sí comment section stay single until you find your own ẹ yé lo àwọn sisters mọ́ ẹ yé lò wọ́n fi tó lé yín ẹ wà tó lé yín tán ẹ wà trash wọn àní woman kan ó ní máa yẹn àwọn pàdé ní party ó ní kò ṣe bí ipò mọ́ òun nítorí òun àti ìyàwó rẹ̀ wà ńbẹ̀ ó ní kò ṣe bí ipò mọ́ òun ó kàn rọra gbójú lọ sẹ́gbẹ̀ẹ́ ni ìyálé yẹn dẹ̀ mọ̀ òun pé ó fẹ́ òun ni kì í ṣe wípé bóyá fẹ́ fóun ṣe boyfriend girlfriend ìgbà tí ìyálé rí wípé kíní ìmọ̀ ti ń jọ ó ti ń jọ tòótọ́ bọ̀ ló bẹ̀rẹ̀ sí í ṣe pẹ́pẹ́ fún ó ti lọ ó ti kó lọ ó wá ṣẹ̀ṣẹ̀ wá padà wá ní wọ́n á gbọ́ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ káàkiri oyún táwọn ní fún àwọn yọ dànù ni ẹni ẹlẹ́ni tó yọ oyún tó bá lọ kú ńbẹ̀ ńkọ́. wọ́n ní Hagar status must change now after she got pregnant. bẹ́ẹ̀ ni now status ẹ̀ máa change tí ọba kan nísìn tó bá mú kan nínú àwọn palace maid tó wò pé ọmọ ìfáyìn tó fẹ́ tó dẹ̀ yọnu sí nígbà tí Esther tó di ayaba tó fẹ́ King Ahasuerus tó fẹ́ ọba
iṣẹ́ ẹnu ọ̀nà bí tí Mordecai wà ṣé bẹ́ẹ̀ ni Esther tó ń dúró sí mọ́ Esther ò lè dúró because ó ti dayaba ó ti di queen ààfin ló máa wà so ẹ lè expect pé kí Ega kó tó máa ṣèṣe ẹrú nígbà tó ti fẹ́ Abraham ara usage tá ń sọ náà nìyẹn use and dump. One, this is how God described Ismail. He will be a wild donkey of a man. His hand will be against everyone and everyone's against him. And he will live in hostility towards all his brothers. Bẹ́ẹ̀ ni mà, ntí Ọlọ́run sọ nípa ti Ismail nìyẹn pé he will be like this because májẹ̀mú ìwásáyé Ismail already ó ti describe nǹkan tí Ọlọ́run sọ yẹn. Mà, hostility ó ní Ismail will be hostile to his people. Ṣé people rẹ̀ gan hostile sí tẹ́lẹ̀? We can't give what we don't have. Bí condition tá bá bára wa tó bá ṣe train wa ló máa determine bá wa náà ṣe hùwà. Action and reaction are equal and opposite. Ọmọ tó gbẹ́nu ahéré àwọn Fúlàní kí ló dé tá fi mọ́ sá fún wọn tá bá rí wọn. Àárín ẹranko ni wọ́n gbé. Ìdá olójú méjì tí ń bẹ lọ́wọ́ wọn lè kì í bọnú ẹlòmíì kan fi kó fún ẹ̀ jáde. Ẹnìkan lóore fáàmù tó rè dáko táwọn Fúlàní gé apá ẹ̀. They cut off his hand. Because wọ́n hùwà bí human being, they grew up among the animals. So ọmọ tó live in hostility tí ìyá ẹ̀ gbé jáde kúrò nínú ilé ọmọ onílé ọlọ́nà tó dẹ̀ gbénú gbó tó dẹ̀ despise òun àti ìyá ẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan ni ò ní jẹ́ kọ́mọ yẹn hostile. Ìyẹn ló dífá fún àwọn single mother tó ń dá train ọmọ tí kò rí kẹ́ tí kò rí tọ́jú. Obìnrin mi ò ní gbà kí ọmọ ọkọ rẹ̀ kó wá lọlidé lọ́dọ̀ ọba rẹ̀ kọ́mọ wá lọlidé lọ́dọ̀ bàbá yóò ní ìyá rẹ̀ ó fún lóògùn wá against òun nínú ilé kò ní jẹ́ kọ́mọ yẹn kó tiẹ̀ ní kó passive wealth tí bàbá rẹ̀ ní kò sí bí irú ọmọ wọn ò ṣe ní hostile. He never married her fine he never married her n tí mo wá sọ gan nu. Hey Mrs. Caroline, he never married her he only used her. That is the center of my message. Do not be used. Wọ́n lo Ega ni bọ́dẹ̀ ṣe ń lo àwọn obìnrin míì lẹ́ni nìyẹn. Ifun obìnrin tó bá fẹ́ tán dáná rẹ̀ èwo nu wọn làwọn ìyálé wọn jò lálàáfíà nínú ilé léètí yẹn fẹ́ gan tí yẹn dìdí dáná rẹ̀. He never married her he used her and that was the update tí mo pé do not be used. Do not allow anybody to use you to mend his house. Ọ̀pọ̀lọpọ̀ àwọn second wife mélòó ni wọ́n náà ń dáná ṣe bá kàn lóyún fún wọn ni. Ẹni tó níyàwó òun fẹ́ pa àwọn òun ti ní prostate cancer kò fóun lóbòdò ẹ jẹ́ kẹ́pọ̀n ẹ̀ bẹ́ẹ̀ because tó bá lọ làbólẹ̀ nǹkan tó máa sọ náà ni pé he never married you are just a girlfriend you a side chick you a baby mama. But ẹ má wá gbàgbé pé kéèsì Ega yàtọ̀ because Ega ò wọ́kọ̀ lọ sílé Abraham ẹrú ló lọ ṣe àmọ́ bóyá kó lẹ́rú débẹ̀ ni àmọ́ tó fi dẹrú is one of the ẹrú. It was used she was used. And at the end of the day, ngba tomo e pe ọdún mẹ́tàlá wọ́n lé jáde kúrò nu ilé tọmọtọmọ. That is the situation of a lot of sisters today. That's why I say a married man is a no-go area. It is not a sin, but don't go there. All things are lawful for me, but not all things are expedient. Wọ́n já wọn ya je oranju mo. Ẹlòmíì ti fọkọ lẹ̀, ó dẹ̀ máa make sure pé ẹlòmíì ò ní fẹ́ ọkùnrin yẹn. As much as tó ń ṣe fílẹ̀, no other person. Anybody tó bá fẹ́ ọkùnrin yẹn ó máa ṣe orí burúkú ni. Èmi ti réyàn tó pé láti ìgbà tí ìyàwó ẹ̀ ti lọ gbogbo àwọn tó ń lóyún fún tó yún wọn bá ti pé oṣù mẹ́ta wọ́n ní miscarriage ni èyí tó fagídí wọlé gan tó dáná fún tó kó wọlé gbogbo ọmọ rẹ̀ miscarriage ló ní èyí tó pàpà bínú ọmọ ìjọ kẹta ló kú ńgbọ̀ ìyá ló kó gbogbo ẹrù ẹ̀ lẹ́yìn ọdún méje torí ìyá tó lọ yẹn ó ti fi ègún sínú ilé yẹn. Stay alone ẹ mọ preach singleness ẹ mọ preach celibacy náà bẹ́ẹ̀ yẹn ọba tí ẹ máa rí lọ́la náà kò gbúdọ̀ kọ́kọ́ ti mọ̀ ṣe zìnà náà. Immorality should not be a lifestyle. Any life of the spirit versus life of the flesh. Benny, don't be free. Don't be free. Wife be wise. That is it. Ọmọ tó live in hostility. Ṣé mọ̀ wípé gan Ismail young gan kò kúkú ṣe lọ́hùn tọ́lọ́hun fi speak gbogbo àwọn word yẹn nípa tiẹ̀. Wípé he will be hostile. His brother's hand will be against him. Gbogbo àwọn nǹkan tọ́lọ́hun sọ yẹn. Isaac náà Ọlọ́run mọ̀ ṣe lọ́mọ lérí. That is the reason why God is God.
ó ní Jacob ni mo fẹ́ Esau ni mo kórìíra inú oyún náà méjèèjì sì wà wọn èbí ń gbà náà so kí la wá blame Hagar sí. Okay, when Hagar was Sarah's slave she brought from Egypt. Ẹrú tó kó wá láti ilẹ̀ Egypt. Wọ́n ní ara ìdí tí àwọn ọmọ gànfẹ́ fi pọ̀ lórílẹ̀-èdè nìyí yóò dára kí àwọn òbí tó ní àwọn ọmọ tí ó wà ní ìta fa àwọn ọmọ wọ̀nyí mọ́ra. Bẹ́ẹ̀ ni Mr. Jacob ìta àwọn gànfẹ́ fi pọ̀ nìyẹn because àwọn tí ilé yẹn wọn ò ní gbà kí wọ́n mú tìta wọlé. Ṣé àbáyìí nísìn àwọn ní ọ̀rọ̀ kan ni wọ́n fẹ́ jókòó dá bẹ́ẹ̀ kí wọ́n sáà di Mario kí ṣe kí wọ́n nífẹ̀ẹ́ ọkọ òun o bẹ́ẹ̀ wọ́n sáà ti ẹ̀fẹ́ pé kínní fine kò sóbìnrin tó fẹ́ competition but ọmọ tán ti bí ọmọ sọmọ náà sí ọ ni sọmọ náà sí ọ ọmọ náà sùn sí ọ ni ọmọ náà sí ọ tó bá sì sọ pé ó fẹ́ kí ọmọ kankan kó wá mọ̀ bá ọmọ rẹ̀ jàgùdù ogún ọmọ tó fẹ́ kàn bá jàgùdù ogún turn in the flesh ló máa dì sí ọmọ tiẹ̀ lọ́la. That is the problem today. That is why the rift between Christian and Muslim will never stop until rapture. Bó ṣe jẹ́ nù. Èmi ń lọ. Comment mi update mi tí mo post tí mo ní sisters should remain single until they find their own yẹn. That update died there. Mi ò ní gbé wálẹ̀. It died there. Remain single until God will answer you. That same man ló máa bá despise ẹni kò ní fẹ́ rí ẹ mọ́. Onífẹ́rí ọmọ bá ti preach kú preach tó ti kó gbogbo ẹ̀ sí wọn lọ́pọlọ ẹni ẹlẹ́ni ó bàbá ní ó bá mọ̀ dáràn ní ó mọ̀ dá gbogbo ẹ̀ràn nínú ilé báwo lọmọ ò ṣe ní bítà ẹni tí ò bá nígbàgbọ́ tí gbàgbé ò jiná báwo ni ò ṣe ní lọlé babaláwo lọlé babaláwo pé kánbọ̀ hàn táyà lélẹ̀ mọ̀ ní ó bá di gbàgbós kí ló wá dé bẹ́ẹ̀ in the first place. Remain single. Share this video, share it. Ladies in their 20s, vibrant sisters, at a very young age. Bible says the unmarried cares for the things of God. A virgin or unmarried cares for the things of God. 1 Corinthians 7:32 to 34. Ó ní obìnrin tá ò tí gbé níyàwó, nǹkan tí Ọlọ́run ní ó mọ̀ because it may please God. The married cares for the things of the world that it may please her husband. Obìnrin tó jẹ́ sisi tí ò lọ́kọ, nǹkan tí Ọlọ́run ní ó mọ̀ ó máa rọrùn fún láti discover purpose ẹ̀. You know so. Many people are commenting here as if they know what really happened between Adam and his wife. It's never within our capacity to understand. Even the presenter of the program don't know either, because more than what we are reading from the Bible, another only actually happened. Adam bo kì í ṣe Adam o Abraham. So ẹ báyìí nísìn Ọmọṣọlá Abraham. À ń relate nǹkan tó ṣe, à ń relate story yẹn. We are relating it with what is happening in the present world today. So ẹ báyìí nísìn ẹ wá ní it is not within their capacity. We all knew what it means to wait. Me, I have waited in my life. Mo yin sọ fún ọ̀rẹ́ mi kan recently, mo ní there was a time I prayed a prayer point for 10 years. Kọ́lọ́run tó wá ṣe. Ọdún mẹ́wàá ni mo fi wá ojú Ọlọ́run for once. Kò dẹ̀ síjọ́ tílẹ̀ mọ́ àbí tí mo kúnlẹ̀ gbàdúrà tí mi sọ kíní yẹn. After ọdún mẹ́wàá lọ́lọ́run tó ṣe. I know what it means to wait when you talk of waiting. So, when Mother Sarah was waiting, a whole lot of things ló lè ṣẹlẹ̀ along the line. Ara wọn mi tán wá ọmọ, they go to Babalawo house. Ẹ wo ọ̀rọ̀ Àǹtí Kẹ́hìndé tá ń sọ lẹ́nu jọ́ mẹ́ta. Àǹtí Kẹ́hìndé ń wá ọmọ. Ara wọn ò dẹ̀ tún yá, àlùjọ̀nú yọ wọ́n lẹ́nu, wọ́n gbé wọn lọ lé àfáà. Àfáà bẹ̀rẹ̀ sí ń bá wọn sùn. Unfortunately, àfáà rò pé bí bá sùn tóun ló doyún sínú Àǹtí Kẹ́hìndé. Unfortunately, àwa rí wípé àṣóyún tí ń bẹ lára Àǹtí Kẹ́hìndé kan tó gbé wọn dọ́dọ̀ àfáà. Táìmù tí yẹn ń take advantage wọn tó ń bá wọn sùn. Ara wọn ò yá ń gbà yẹn. He only took advantage of her. So the message there is that ẹni tó ń wá ọmọ, àdúrà rẹ̀ ti gbà. Ọlọ́run ti gbọ́ àdúrà rẹ̀, oyún ti léjọ́ sí lára, kò dẹ̀ mọ̀. So ìdúró tán ní ìdádúró, òun ló fà tí wọ́n fi dọ́dọ̀ àfáà yẹn. So when people are waiting, a whole lot of things, even tó bá fẹ́ tójú bọlé, àwọn èèyàn ní à. So wá tún ní lọ bí báyìí, wọ́n ní bàbá ìmọ̀ṣẹ́, wọ́n ní ìyá ìmọ̀ṣẹ́. Ó sá mọ́ lọ pé kí wọ́n náà sáti ẹ̀ ní nǹkan tó ń wá yẹn. Iná ló ṣe Mother Sarah because ẹlẹ́ran ara ni wá. Wọ́n wò pé bóyá tí Hagar bá bímọ fún Father Abraham, bóyá orí ọmọ lè pọ̀ mọ́ wáyé. Bóyá tí ń ronú.
So fún àwọn tó ń sọ pé it might not be easy the way we are reading it, me have waited. Mo ti dúró fún nǹkan tí mo wojú Ọlọ́run, mo ní mo gbàdúrà kan fún ọdún mẹ́wàá, and I know what it takes to wait. Bẹ̀mí sọ fún yín pé ẹ má jẹ́ ká blame anybody, ká apportion blame. But gospel tí mo mú jáde nínú story yẹn, you don't have to persecute me for that gospel. But stay single until you find your own, because that is the experience of a lot of ladies today. They wọ́n fẹ́ lọ ṣèyàwó kejì. Ọ̀rọ̀ wá yí bírì. Wọ́n wá di single mother. Unfortunately, àwọn tó fẹ́ lọ ṣèyàwó kejì lọ́dọ̀ wọn, don't forget that they are Christians. Wọ́n á sọ fún ẹ pé Ọlọ́run ò fẹ́ ìyàwó méjì, yìí ni Ọlọ́run ṣe lé ẹ lọ. Nígbà táwọn pastor lọ́dọ̀ Madam TNT kan fún àwọn wóbò, ìyàwó àwọn fi yòbò jà wọ́n. Ṣé bí nǹkan tí mo sọ nìyẹn, mo ní ẹ má fún àwọn pastor ní òbò. Torí àwọn obìnrin tẹ́ bá máa gbé fún wọn yìí, emotional problem, emotional battery, wọ́n padà máa batter emotion wọn ni. Because don't forget that these people are pastors. They are not trained to be polygamists. Òjò ni wọ́n. Tó bá ti di pa àwọn ìyàwó ilé wọn gbé ìwà áńgẹ́lì wọ̀, wọ́n á padà sílé ni. Àwọn ẹni iná máa já sí kọ́tátò. Wọ́n ní I also waited before God did it. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní kudos to you, boss. I have been listening and watching this program. In fact, you are hitting the nail at the head. Ẹ ṣeun Mr. Olúṣẹ́gun Odùsànyà. Wọ́n ní my parents. So bó ṣe jẹ́nu single gan, ṣe rí time tẹ́ bá single, you will be able to discover God's purpose for your life. O lọ́mọ tó ń gbé pọ̀n, o lọ́kọ tó ń fún lọ́mú, o lọ́mọ tó ń dáná fún. O lè gbààwẹ̀ 21 days, o lè gùn kékeré ṣàdúrà, o lè padà sùkú, o lè já lọ kó ṣiṣẹ́ kó wà hard working. Bẹ́ẹ̀ tó bá ti lè marry, you are fixed up. Unfortunately, kò sígbà tí marriage ò lè ṣẹlẹ̀ sí ìgbésí ayé èèyàn. Ọlọ́run ló dẹ̀ ń ṣe. O dẹ̀ lè marry kó bí bẹ́ta, kó dẹ̀ bí bèjì pọ̀ lẹ́ẹ̀mejì. Ọlọ́run dẹ̀ fast forward ẹ, má lọ torí bọlé orogún, kì í ṣẹ̀ṣẹ̀ ṣùgbọ́n wọ́n máa gbógun tọ̀tẹ̀ ẹ ni. Ọ̀rẹ́ mi kan tájọ ṣiṣẹ́ ń power láyé Buhari tá ṣe ń power. Bó ṣe ń bímọ lọ́mọ rẹ̀ ń padà, àfìgbà tó kó kúrò nù ilé yẹn. Ní ò tó ní stibat mọ́. Ẹni ọlọ́mọ jàmọ́ sí alálàrò òfò. Ẹ bá ń sọ fún sí sisters kí wọ́n fàyè wọn fún Jésù, kí wọ́n ní sùúrù kọ́ Ọlọ́run ó ṣe tiyan. Bó bá ṣe single lórí tí ò ní nǹkan kan, fẹ́. Wọ́n rẹ̀ bọ́n bàbá tí èmi ò ní ìyàwó wọn ọmọ fìyà jẹ́ o, jẹ́ wọn gbàgbé lébu wọn. Jésù gan gbàgbé lébu rẹ̀ ni. Jésù ó gbé àgbélébù rẹ̀. Èmi ló dé táwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ò ní gbé àgbélébù. Tọ́ máa sọ pé single ní ọlọ́kọ, àgbélébù ti ẹnu. Yẹn ò dẹ̀ kan anybody. Warning, out of panic, Hagar was used as a shortcut to fulfill God's purpose, but was still blamed once Sarah realized that she could not withstand competition. Bẹ́ẹ̀ni, àwọn tó rí wọ́n pèrè báyìí. Àwọn gbogbo àwa tá wà lórí show yìí orí wa pé wọ́n ní you are saying the factual truth. Peace of mind is best. Wọ́n mi Saitano ẹ ṣeun mà. Orí gbogbo wọn láì kí kó rí èèyàn mọ́ pé think outside the box pé because of shortcuts láti fulfill ìlérí Ọlọ́run ni mother Sarah ṣe bí àwọn òwò ṣe fún Hagar pẹ̀lú ọmọ rẹ̀. Ọmọ ti pé 13 years ni Ismail fi ju Isaac lọ. Ismail was already 13 years. Ṣàbáyé ní ìsìn àwọn òwò ìbẹ̀rẹ̀ yẹn mọ́ in tí mo wá ń sọ fáwọn sister nu wọn ní wò bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ mọ́. Bọ̀dá tí mo ka story wọn ní ìsìn tán sọ pé ìyàwó ọdún méjì náà fi bẹ̀ tí ò gbọ́ ìgbó di last December tán réyàn mí ló tó wá bẹ̀bẹ̀. Wọ́n sì sọ fún pé gẹ́ẹ̀yì àwọn ò lè fi ilẹ̀ torí ń gbojú pọ́ngún àwòdí bara òun lọ́lọ́ ń lò láti jẹ́ káwọn mọ̀ pé there is hope kàn mọ́ parán ńgbà náà. Ọlọ́run dárí jè mí o ṣùgbọ́n I'm saying this maybe is a prophecy. Àǹtí kejì ní ọ̀padà lọ torí ìyàlẹ́ tó ti padà wà bẹ́ẹ̀bẹ́ yóò rìn jìnnà fún ọ ni. Ọlọ́run bá ń gbọ́ ọmọ rìn jìnnà ni jókòó rẹ̀ Jésù ó ṣe tiẹ̀ fún ọ bí òṣìṣẹ́ òun lọ́mọ kí Jésù tiẹ̀ dé gan kí rapture tiẹ̀ dé kọ́ mọ́ kó a lọ. Kí raptor dé kọ́ mọ́ bó ọmọ kọ́ mọ́ kó a lọ. Kí raptor dé ẹ̀fọn ọkọ̀ wọn lẹ̀ ẹni tí ò bá róbòdò kọ́ mọ́ gbàdúrà. Jésù ó bá soko rẹ̀ lókun. A máa bíríìdì ọmọ wọn, a máa pe ọmọ ọlọ́mọ wọn, a máa pè wọ́n lọ́mọ àlè. A máa nítorí pé wọ́n bọ́ àwọn out of wedlock. Ẹnìkan ti sọ́ńbì lónìí wípé he did not get married to her.
kò get married to her so ló ń fẹ́ marry ni so ló ń fẹ́ marry ṣé gà ló ń fẹ́ marry ṣe bọ́n lò ní the same way tán ṣe ń lo àwọn sisters oní sisters lónìí wọ́n ní the real motive of your message is patience and perseverance bẹ́ẹ̀ ni ẹ wà rí àwọn sister at the age of 30 at the age of 35 serving their Lord ẹ mọ̀ pressurize wọn ọkọ ẹni ẹlẹ́ni bóyá married man kan ló ń wá kiri ó náà wá sáré lóyún ogun awádé pé kí ló wá débẹ̀ wọ́n wá lówó ló wá lọ owó rọ̀wọ́ èló ní ọ̀rẹ́ ọkùnrin èlò náà ní tó bá jẹ́ wípé ọkùnrin tó tán Father Abraham bọ́lọ́n ṣe bless Father Abraham tọ́lọ́n bless wọn tó sáà padà gbọ́rọ̀ sí ìyàwó wọn lẹ́nu Ọlọ́run gan sọ fún ọ pé tí ìyàwó wọn sọ ni kí wọ́n gbọ́ ntí Ọlọ́run gan sọ pé listen to your wife and send that woman away kí àlàáfíà lè jọba nínú ilé ni so that there will be peace in the inú ilé Ọlọ́run ò dẹ̀ fi Ismail ilẹ̀ nìkan sọ comment section nísìn wípé that is the cause of the rift between Muslims and Christians because ọmọ Abraham ṣàbáyé nísìn ọmọ Abraham iná ni Ismail èso rẹ̀ ni èso tó tara ẹ̀ jáde ni bó dẹ̀ ṣe jẹ́ èso tó tara ẹ̀ jáde yẹn Ọlọ́run ò ní fi lẹ̀ Ọlọ́run kì í fi àwọn èèyàn rẹ̀ lẹ̀ torí innocent child ni the child don't forget that Bible says children are the heritage of God ó ní ọmọ ní Olúwa ọmọ inú sì ní èrè rẹ̀ bí ọfà ti rí lọ́wọ́ alágbára bẹ́ẹ̀ ni àwọn ọmọdé rí so Ọlọ́run ò fi Ismail lẹ̀ fortunately gan nígbà tí ìgbàlà dé nígbà tí salvation dé through Christ salvation is made available to everybody ìgbàlà ó wà fún gbogbo èèyàn ni bí ìgbàlà dẹ̀ ṣe wà fún gbogbo èèyàn yẹn despite the fact wípé Ismail àti dá ibùgbé rẹ̀ yàtọ̀ sí ti Isaac Ismail can also give his life to Christ because don't forget that the Old Testament is a picture of the things to come just like a mirage tá a bá ti mú salvation kúrò ó fẹ́ mọ́ sí nǹkan kan tí New Testament tí Old Testament ò ní but that salvation òun ni Kristi wá tó fi ní tó òun ò pa òfin rẹ̀ òun mú òfin ṣẹ ìrúbọ tá a mọ́ ṣe nínú Old Testament ìrúbọ ni ò sí mọ́ ni Jésù fi rẹ̀ ṣe so that gbogbo àwọn tí wọ́n bá gbàgbọ́ nínú rẹ̀ wọn ò ní the sacrifice kankan mọ́ so Christ coming is a general thing either for Abraham either for Isaac or for Hagar and her son. So if the whole world stand up today and embrace the salvation of Christ, everybody will be welcomed. But talking about the story behind it, that is just the story. If you allow anybody to use you to amend his home, he will dump you with your child or children and go back to his wife. Èmi ò sọ pé obìnrin kan ò wà kán mọ̀ wà burúkú sọ́kọ, especially at old age. There are some men that are suffering. But let them carry their cross. Let them carry their cross. Don't let them use you the way they use Hagar. Why do you talk like an old woman? Squeeze your mouth and rolling your neck in the most awkward manner. I know you are a very young lady and learn in your own way while employing the way of communication. Bọ́lá ń ṣe dé mi nìyẹn. Ṣé yẹ abáyé Mr. Rafael? Èèyàn gbúdọ̀ ṣe rí táyàn bá ń ṣe presentation. Since it is not official presentation or academic this thing, this is a social media. You have to be hilarious. You have to be comic. Kì í ṣe gbogbo ìgbà náà lè yóò dijú mọ́rí kókókó. Ṣé abáyé ní ìsìn? Kò sí problem. One in my country have a highest rate of what you're saying. May God help us. True salvation is key. Ismail can also be a child of promise. Bẹ́ẹ̀ ni ma. Wọ́n ní single ladies be wise o. Prince Adebola àǹtí mò ń sọ nìyẹn. Mọ́mí Saitano wọ́n ní salvation is the key. Is key. Ismail can also be a child of the promise. Bẹ́ẹ̀ ni ṣé ẹ mọ̀ pé nínú gbogbo orílẹ̀-èdè àgbáyé tẹ́ ẹ bá ti yọ Israeli kúò gbogbo àwa yòókù Gentile ni á. Irú àwa báyìí African làwa, we are Africans. Èbó ni wọ́n kó gospel tí wọ́n kó yìn rere wá. So nǹkan tí Mọ́mí Saitano wá ń sọ sí ni pé ìgbàlà gan ni kọ́kọ́rọ́, salvation is key. Ismail ta ní kì í ṣọmọ ìlérí tí àwọn ọ̀ràn rẹ̀ bá dìde tí wọ́n embrace salvation lẹ́ni, they will also be a child of the promise because àwa gan fúnra wa kì í ṣe Israelites. Ìgbàgbọ́ tá a ní nínú kú àti àjíǹde Jésù ni la fi ń claim Abraham blessing. Because we are Gentiles. We are traditionists by birth.
but by faith. Ṣé mọ̀ pé the salvation only he came to his own receive him not. I think it is only because Romans 12 or Romans 13 tó ti sọ wípé the rejection of the gospel, nígbà táwọn Israelites reject the gospel, the fact pé wọ́n reject it was brought to the Gentiles. Ó wá ní if their rejection brings salvation to the Gentiles, how much more their acceptance. Pé nígbà tí àìgbà ìyìnrere gbọ́ àwọn Israel tó mú ìyìnrere wá bá kèfèrí, mélòó tí wọ́n bá wá gbà. Títí di ìsìn, some Israelites don't believe that Jesus is Lord. They are still expecting their own Messiah. Messiah tó ti wá tó ti lọ, tó pé ìgbà tó bá máa padà wá, rapture ti dé nìyẹn. So the point now is that let us leave the fundamental teaching and let us move on to perfection. The most important thing is salvation. Jesus is Lord, know him for yourself. Any other thing is additional. Ni mo ṣe ní ẹni tí ó ti jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà, tí ó born again, tẹ́ wá ní ó ti fẹ́ ìyàwó kan rí, ṣe ni kó kọ́kọ́ lọ kọ ìyàwó ńlẹ́nu kó tó ṣẹ̀ṣẹ̀ wà born again ni. Ṣé olè tí wọ́n kàn mọ́ Jésù restitution mélòó ló ṣe? Àìjẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà, òun gangan ìní pé èèyàn ò ní ìgbàlà. The sin to the Holy Spirit, so need forgiveness. We are in the era of the Holy Spirit. Era ìmọ̀láwà. The time tí ọba bá tó ń bá wa sọ̀rọ̀ directly láyé Mósè, ó ti lọ. The time of the Son during the earthly ministry of Jesus, ó ti lọ. Nísìn ẹ̀mí mímọ́ Ọlọ́run ni Ọlọ́run fún wa. Ìní bá wa sọ̀rọ̀, we are in the era of the Holy Spirit. Tó o bá sì fàyè fún Jésù, ó lè ní ẹ̀mí mọ́. Ẹni tí ó bá ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ mọ́ ni ẹni tó reject the gospel of Christ. Go and preach. Ọ̀rọ̀ ìyàwó ọ̀rọ̀ ọkọ lẹ́mọ̀ sọ, àwọn ìyàwó ilé tí wọ́n ya terror, tí wọ́n bùwà burúkú sọ́kọ, ẹ̀ṣẹ̀ tọ́kọ ti ṣẹ̀ wọ́n látàyè 1912. Ó ní wọ́n fi ní ọkọ lára, tí wọ́n fẹ́ yín ayé ọkọ lọ́rùn, wọ́n fẹ́ bà ayé ọkọ jẹ́. Ṣá àwọn yẹn born again bẹ́yẹn, ṣán nígbàlà, ìwọ tó ní ọmọlàkejì ẹ lára, Bíbélì lẹ́ni tó mọ rere ṣe tí ò ṣe, ẹ̀ṣẹ̀ ni fún. Ìwọ tó ní ọmọlàkejì ẹ lára, your ọkọ for that matter, ṣé ìwọ nígbàlà, ṣé ìwọ ní ẹ̀mí mọ́ báhùn nísìn? Ẹ wà nítorí wípé ọkọ ó lọ fẹ́ yàwó kan yóò lọ́run àpáàdì, after tó ti jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà, kò lè rọrùn àpáàdì. Wọ́n ní 50% of Israelites don't believe in Jesus. Bẹ́ẹ̀ ni now. Wọ́n ní unbelief is the greatest sin. Bẹ́ẹ̀ ni. Aláwọn tó ṣe ráwọn tá ọjọ́ wà lórí live stream yìí. In fact, they are giving me valid point. Àìgbàgbọ́ ni the greatest sin on earth. Kéèyàn má fàyè rẹ̀ fún Jésù. Ó ní onídàríjì, ó ní eternal damnation that does not have forgiveness. That is the sin unto the Holy Spirit, because we are in the era of the Holy Spirit. What about he reject the gospel or he reject Holy Spirit, and that is the sin that does not have forgiveness. One Israelite believed that Jesus is their brother and not the Messiah. Bẹ́ẹ̀ni, Mr. Adetola Kazeem, wọ́n dẹ̀ ṣe majority wọ́n ṣe máa wà nìyẹn until the day of rapture. Wọ́n ò ní jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà because of familiarity. Wòlíì ké níyì nílùú rẹ̀, ó ní ọ̀rọ̀ Jésù pẹ̀lú àwọn Israeli. You now major in minor. See, I was telling a friend, only one of the problems we have in the body of Christ today is that we major on minor things. Salvation, sanctification, and holiness. Àwọn yẹn ni major things. Tó yẹ ká ránṣan mọ́. Ó kàtíkè, ó wọ ṣòkòtò, ó ṣàtàṣímẹ́ǹtì, ó ṣe wéfọ́ọ̀mù, ó fẹ́ yàwó, ó fọ́kọ. Ìgbàlà iṣẹ́ salvation tí Jésù wá ṣe ó important ju gbogbo yẹn lọ. Obìnrin tí Jésù bá pàdé létí odò, ó ló ti lọ́kọ 5. Èyí ọmí gbélé rẹ̀ igan yóò sọkọ rẹ̀. Ó mọ̀ọ́mọ̀ sọ kó lè mọ irú èèyàn tí Jésù ṣe pé ẹni ẹ̀mí ni. The original intention of Christ to that woman was to make sure pé òun establish Ọlọ́run nínú ọkàn rẹ̀. Ó ní àwọn baba ńlá yín jọ́sìn fún Ọlọ́run ní Jerusalem. But a time will come where those that will worship God will worship him in spirit and in truth. Pé ẹ̀mí ni Ọlọ́run. Kò dìgbà tẹ́ bá lọ orí òkè àbí pẹ̀tẹ́lẹ̀kẹ́ tó bọ́ Ọlọ́run pàdé. He lives inside you. Christ was able to create that avenue in the heart of that woman that, ohun tóun tí ẹ̀ ti wà rejected, tóun ti marry several times. The Spirit of God, inú òun ló ń gbé. The woman was so happy, so joyous that as she was going, ó ń sọ fún àwọn èèyàn, come and see a man that told me everything about myself. Salvation tó yẹ ká ránṣan mọ́, àránṣan mọ́ yẹn. Àránṣan mọ́. Àránṣan mọ́. Bó ṣe jẹ́nu, ẹ̀fọ́kọ wọn lẹ̀. Ismaili,
àti Eyega learn from the two of them. They were sent out with just a bottle of water. Ìgò omi kan.